Ògo ni fún títóbi agbára Ọlọ́run lókè ọ̀run. Ògo ni fún iṣẹ́ ìyanu rẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ rẹ̀ lẹ́ẹ̀kan sí nínú ayé wa. Èní lọ́jọ́ àjíǹde tí olùgbàlà jíǹde tí gbogbo ayé ń yọ̀, tí gbogbo ẹ̀kún ayé ń yọ̀, tí gbogbo orílẹ̀-èdè àgbáyé ń yọ̀. Ṣùgbọ́n ó wá ṣe ní láàánú wípé àjọyọ̀ tí gbogbo wa yẹ ká máa bára wa yọ̀ nílé ìjọsìn níbi gbogbo ọ̀tọ̀ níbi tí ó ti ń bá wa.
ṣùgbọ́n a kò lè ṣaláìyìn Ọlọ́run lógo fún oore ọ̀fẹ́ rẹ̀ nítorí ó ti gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ikú, ó ti jíǹde, ó ti pa ọ̀tá lẹ́nu mọ́, ọ̀tá ti di aláìlágbára. Torí náà mo ní ògo ni fún Jésù lókè ọ̀run, àní ògo ni fún títóbi agbára rẹ̀ ní òkè ọ̀run. À ń gbé Ọlọ́run ga fún wákàtí oore ọ̀fẹ́ yìí nítorí àánú la rí gbà, kì í ṣe mímọ̀ ṣe wa. Orin tá gbọ́ ká tó bẹ̀rẹ̀ ètò yìí sọ wípé gbé àgbélébù rẹ ó wúwo tàbí kò wúwo kó máa tọ̀ Jésù lẹ́yìn. Ṣé rẹ yóò tún kàn án mọ́gi lẹ́lẹ́ǹkejì? Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ìyànjú tá ó fi bára wa sọ̀rọ̀, a ó gbàdúrà. Ẹ jẹ́ kí a tẹríba fún àdúrà. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, bàbá wa àti Ọlọ́run wa, Olúwa Ọlọ́run alágbára, Ọlọ́run olórí ọ̀fẹ́, ọba oníṣẹ́ ìyanu, ọba tí ń ṣiṣẹ́ ìyanu. Bí ọ̀gá yẹn ológo fún oore ọ̀fẹ́ yìí, ògo ni fún orúkọ rẹ̀. Olúwa gbọ́ ọpẹ́ wa. Alágbára ní Síónì, ó yá gba ìyẹn wa. Àní ó gbọ́ ọpẹ́ wa nítorí ó kú, ó dẹ̀ yè, ó jíǹde. Kò sẹ́ni tí a lè fi ọwé, kò sí alágbára tó lè ṣe ohun tí ó ṣe. Kò sí ẹni tó lè fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ fún ọ̀rẹ́ rẹ̀ tàbí fún ẹ̀gbọ́n, fún àbúrò. Ṣùgbọ́n rẹ̀ fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ fún wa kí àwa kó lè dẹ́ni ìyè àtẹ́ni ìtẹ́wọ́gbà ẹni rà padà rẹ̀. Ògo ni fún orúkọ rẹ̀. Èyí ló mú wa péjọ láti máa ṣe àjọyọ̀ wípé ikú oró tí ń bá kú, ìyà ẹ̀ṣẹ̀ tí a bá jẹ, gbogbo rẹ̀ ni Jésù ti gbà lọ. Aláàánú jùlọ, a gbé ọjà fún oore ọ̀fẹ́ yìí. A yìn ọ́ nítorí rẹ̀ lóníṣẹ́ ìyanu, ògo ni fún orúkọ rẹ̀. Ó yá gbọpẹ́ wa, Olúwa gba yín wa. À ń lọ sínú ọ̀rọ̀ rẹ̀ àti nínú àdúrà lórúkọ Jésù. Bí o ti bá wọn ti ṣáájú pàdé, Olúwa bá wa pàdé. Ẹ̀mí mímọ́, ó yá gbẹnu wa sọ̀rọ̀ rẹ̀. Olúwa oníṣẹ́ ìyanu, gbẹnu wa sọ̀rọ̀ rẹ̀. Ó ti kú, ó ti jíǹde lórúkọ Jésù. Ara kíkú wa jẹ́ kó jíǹde lórúkọ Jésù. Ara kíkú wa Olúwa mú jíǹde lónìí. Ní tí ń ṣe ọ̀sán yìí, lówùúrọ̀ yìí, ní wákàtí, ní àkókò yìí, Olúwa bá wa pàdé. Ògo ni fún orúkọ rẹ̀. A ó máa yàn máa bí ọjà. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. A gbé Ọlọ́run ga lẹ́ẹ̀kan sí, a yìn Ọlọ́run lógo. Ṣùgbọ́n kí n tó sọ ohunkóhun, mo máa sọ wípé ẹ jọ̀mọ̀ jẹ́ ká bá mi kọrin yìí wípé ó jí, ó jí, ó jí o, ó ti jíǹde, ó gba kọ́kọ́rọ́ ikú lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ìgbàlà ọ̀fẹ́ ti dòde fàráyé. Àní ó jí, ó ti jí, ó jí o, ó ti jíǹde, ó ti gba kọ́kọ́rọ́ ikú lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ìgbàlà ọ̀fẹ́ ti dòde fàráyé. Ikú oró tí ń bá kú, ìyà ẹ̀ṣẹ̀ tí ń bá jẹ, gbogbo rẹ̀ ló ti kó lọ. Jésù Kristi ó máa ṣe o, nítorí mi ló ṣe jìyà. Gbogbo wa la gbọ́ orin yìí. Ìkẹta tí máa fi dé ní adé kan tó wọnú ọ̀rọ̀ àtàdúrà ni. Bàbá o, bàbá o ṣe. Bàbá o, bàbá ẹ ṣe. Ọlọ́run alágbára tó jìyà torí ẹ̀ṣẹ̀ mi lórí igi àgbélébú ayé. Mo ní bàbá o, bàbá o ṣe. Ó lè bá mi kọ́ o. Bàbá o, bàbá ẹ ṣe tó jìyà nítorí tèmi tirẹ̀. Ọlọ́run alágbára tó jìyà torí ẹ̀ṣẹ̀ mi lórí igi àgbélébú ayé. Ẹ̀mí mímọ́ tún ní kí n kọ ilé yìí ká wá wọnú ọ̀rọ̀, ká wọnú àdúrà. Àdúrà la máa fè nígbà. Bí olùgbàlà bá jíǹde, gbogbo ara kíkú wa, gbogbo ògo kíkú wa, ọ̀run máa gbé dìde lónìí ní orúkọ Jésù. Mo ní fún ẹni tó ń ṣàmì, mo gbàgbọ́ wípé àwọn aládùúrà ti dórí ètò lọ́wọ́lọ́wọ́. Fún ìrẹ tó ń ṣàmì, gbogbo ògo rẹ tó ti kú, ọ̀run jí dìde pẹ̀lú ọwọ́ agbára. Mo ní Olúwa jí dìde pẹ̀lú ọwọ́ agbára. Ilé ọmọ rẹ tó kú,
mo ní ó bẹ̀rẹ̀ sí yè láti wákàtí yìí. Iṣẹ́ rẹ tó ti dòkú, ilé rẹ tó ti dòkú, ìrìn àjò rẹ tó ti dòkú, agbára àjíǹde ó bẹ̀rẹ̀ sí gbé dìde ní wákàtí yìí. Orin tí mo tún fi kásẹ̀ ní. Ó fẹ́ràn mi, ó fẹ́ mi, ó fẹ́ràn mi, Jésù fẹ́ mi púpọ̀. Ìfẹ́ ìyanu ló fẹ́ mi, ó fẹ́ mi, ó fẹ́ mi jù ayé lọ. Ó fẹ́ràn mi, ó fẹ́ràn mi, ó fẹ́ mi, ó fẹ́ràn mi, Jésù fẹ́ mi púpọ̀. Ìfẹ́ ìyanu ló fẹ́ mi, ó fẹ́ mi, ó fẹ́ mi jù ayé lọ. Ó fẹ́ràn mi, ó fẹ́ràn mi, ó fẹ́ mi, ó fẹ́ràn mi, Jésù fẹ́ mi púpọ̀. Ìfẹ́ ìyanu ló fẹ́ mi, ó fẹ́ mi, ó fẹ́ mi jù ayé lọ. Ògo ni fún Jésù lókè ọ̀run. Ògo ni fún títóbi agbára rẹ̀. Ògo ni fún iṣẹ́ ìyanu rẹ̀. Ògo, ọlá, ìyìn àti agbára fún títóbi iṣẹ́ ìyanu rẹ̀ lókè ọ̀run. Nítorí kò sẹ́ni tó lè ṣe ohun tó Olùgbàlà ṣe fún wa. Nítorí kí àwa má bàa kú, ó kú fún wa. Kí àwa má bàa rìnrìn àrìnù, ó lọ sórí igi àgbélébùú, ó ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ káwa kó lè yè. Ikú oró igi àgbélébùú. Ta ló lè fi ara rẹ̀ sílẹ̀? Ta ló lè jọ̀wọ́ ara rẹ̀ fórílẹ̀-èdè àgbáyé kí wọ́n fi ṣe ìràpadà fórílẹ̀-èdè àgbáyé gẹ́gẹ́ bí Jésù ti ṣe? Àánú ńlá la rí gbà, oore ọ̀fẹ́ la rí gbà, nítorí ó pín, ó fa aṣọ ìkélé tẹ́ḿpìlì ya káwa kó lè ní oore ọ̀fẹ́, káwa kó lè súnmọ́ ìtẹ́ èyí tí ń ṣe tẹ́ḿpìlì ògo rẹ̀, káwa kó sì lè wọnú ògo rẹ̀. Ògo ni fún Jésù lókè ọ̀run. Ògo ni fún Jésù lókè ọ̀run. Àkọlé ọ̀rọ̀ tá a máa fi bára wa sọ̀rọ̀, tá a máa fi wọnú àdúrà, òun ní kí la fẹ́ sọ nípa rẹ̀. Gbogbo wa là ń ṣe àjọyọ̀ wípé Olùgbàlà jíǹde, a jí Kristi dìde. Nítorí bí Olùgbàlà ò bá wá sáyé láti kú fún wa, kò sí ohun tí a máa wí, kí la ò bá máa sọ, kí ni ìgbàgbọ́ wa, kí ni ìrètí wa, kí ni ò bá já mọ́. Ṣùgbọ́n nítorí tí a gbé Jésù dìde láti rán wá sí ayé láti kú fún wa, ikú oró igi àgbélébùú, ó ṣe ètùtù fún gbogbo àgbáyé, ó ṣe ètùtù fẹ́mi àti rẹ. Ó dá wa ní ìdè kúrò nínú ìgbèkùn Sátánì. Ìwé orin wa sọ wípé a ti fi ọwọ́ agbára tù wá kúrò nínú ìgbèkùn, àní ìgbèkùn èṣù. Ó sọ wá di òmìnira. Ó wá ní Jésù yè, ó ti yè títí ayé. Adé rẹ̀ tí kò lálàáfíwé, adé rẹ̀ kò ṣe, is incomparable crown. There is nothing that you can use the crown of God to compare. Ọba tó bá ń gba ìdọ̀bálẹ̀ ọba ni. Kábíyèsí rẹ̀ Olúwa, ògo ni fún Jésù lókè ọ̀run. Kí la ń tẹ̀ láti bára wa sọ ní pé mo pe àkọlé ọ̀rọ̀ tó fẹ́ jáde ní wípé lẹ́yìn àjíǹde kí ló tún kù? After resurrection, what next? After the Lord has resurrected, what next? A nílò láti mọ àwọn nǹkan kan. A rí àwọn ẹsẹ̀ Bíbélì tá a kan sí èyí tí ń ṣe ojú márùn-ún rẹ̀. Psalm 96 from 1 to 13, the last verse. Akọ̀wé Corinthians, 1 Corinthians chapter 15 from verse 35. In fact, we can read it through to the last verse. But for the context of our discussion, we'll stop at verse 50. Then, a tún fi èyí tí ń ṣe ìwé Luke chapter 24 commence the reading from verse 13 through
49. We are going to discuss and base our discussion based on these three chapters in the Bible. But first and foremost, I will not take much of our time because there is no time. We don't have much time, but I want us to have something at the back of our mind. Most of us will be saying every now and then we'll be hearing the word of God. Yes, it's true that we'll be hearing the word of God, but something that you need to know, that after today, what next? After today's resurrection, what next? Bí olùgbàlà ti farahàn lẹ́yìn ọjọ́ tí ò ní, kí ló tún kù ní ìrìn àjò rẹ? Lẹ́yìn ìgbà tí Jésù ti jíǹde, kí ló tún kù? One thing that I want you to know is this: before you can decide what is the next thing, that the next action for you to take after this resurrection, you need to put some things into consideration. Wípé àkọ́kọ́, níbo ni mo ti bẹ̀rẹ̀, níbo ni mò ń lọ? Jésù bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn ní ibì kan. Ìrìn àjò àkọ́kọ́ Jésù olùgbàlà ni wípé nígbà tí a sọ wípé ta la ó rán sílẹ̀ ayé, ta dẹ̀ gbé Jésù dìde, ó dẹ̀ fi ara rẹ̀ jì, ó fi ara rẹ̀ ṣèrúbọ wípé èmi ni Olúwa rán mi. A rán olùgbàlà wá sí ayé. Before you can do anything on earth or anything at all after this resurrection of our Lord Jesus Christ, because without the resurrections of our Lord Jesus Christ, our faith is meaningless. Our faith in God is meaningless. But for you not to be as somebody to German kankan, Olúwa fi ara rẹ̀ láti fi ara rẹ̀ dípò láì German kankan, ó di ẹni tí wọ́n mú lọ gẹ́gẹ́ bí àgùntàn tí ò lè sàn kankan, tó dẹ̀ di ẹnu ẹ̀ tó ya di tí. Ta ló lè fi ara rẹ̀ jì wípé kí wọ́n máa gún bí wọ́n ti ń gun ẹran? Jésù ó kúkú oró. Torí náà ni ẹ̀mí mímọ́ ní kọrin yẹn pé ó fẹ́ràn mi, Jésù fẹ́ mi púpọ̀. Ìfẹ́ ìyanu ló fẹ́ mi, ìfẹ́ ìyanu ló ní sí ọ tó fi jẹ́ kó di àkókò yìí. If not for the love of Christ, where will you be? I'm asking you today that after this resurrection, after today's celebration, what is the next of action? What is your next step? What are the things that you need to do? What are the things you want to do? And what are the things that you are planning to do? What are those things that you are planning to execute? What you are trying to do, is it for God or is it láti pa àwọn ènìyàn lẹ́kún? Jésù sọ wípé mo mọ àwọn àgùntàn tèmi, àwọn àgùntàn tèmi sì mọ̀ mí. Ṣùgbọ́n mo fẹ́ fi ẹsẹ̀ Bíbélì yìí tọ́ wa sọ́nà. Ǹjẹ́ ìrẹ fẹ́ máa rìnrìn àjò rẹ bíi ti Emmanuel, bíi ti Caleb? Òun ni wípé ẹ gbọ́ ẹsẹ̀ Bíbélì yìí tí mo fẹ́ kà yìí, ìwé Luke 24 verse 13. Kíyèsí àwọn méjì nínú wọn ń lọ ní ìjọ náà sí ìletò kan tí a ń pè ní Emmanuel, tó jìnnà sí Jerusalem níwọ̀n 100 fọlọ́njì. Wọ́n bá ara wọn sọ̀rọ̀ gbogbo nǹkan wọ̀nyí tí ó ṣẹlẹ̀. Ó sì ṣe nígbà tí wọ́n bá ara wọn sọ, tí wọ́n bá ara wọn jíròrò, Jésù fúnra ara rẹ̀ súnmọ́ wọn, ó sì bá wọn rìn. Ṣùgbọ́n a rú wọn ní ojú kí wọn kí ó má bàa lè rìn, kí wọn kí ó má lè mọ̀ òun. Ó sì bi wọ́n pé ọ̀rọ̀ kí ni ẹ̀yin bá ara yín sọ bí ẹ̀yin ti ń rìn? Wọ́n sì dúró jẹ́, wọ́n fajúro. Ọ̀kan nínú wọn tí à ń pè ní Cleopa sì dáhùn wí fún pé àlejò ṣáà ni ìwọ ní Jerusalem tí ìwọ kò sì mọ ohun tí ó ṣẹ̀ níbẹ̀ ní ọjọ́ wọ̀nyí. Ó sì bi wọ́n pé kí ni? Wọ́n sì wí fún pé ní ti Jésù ti Násárẹ́tì, ẹni tí ń ṣe wòlíì tí ó pọ̀ ní iṣẹ́ àti ní ọrọ̀ níwájú Ọlọ́run àti gbogbo ènìyàn, àti bí àwọn olórí àlùfáà àti àwọn alàgbà wa ti fi lé wọn lọ́wọ́ láti dá lẹ́bi ikú, àti bí wọ́n ti kàn án mọ́ àgbélébùú. Bẹ́ẹ̀ ni òun ni àwa tí
ní ìrètí pé òun ni ìbá dá Ísírẹ́lì ní ìdè àti pẹ̀lú gbogbo nǹkan wọ̀nyí òun ni ó di ijọ́ kẹta tí nǹkan wọ̀nyí ṣẹlẹ̀. Praise the Lord. Praise the Lord. Praise the Lord. I ask us a question before I read this text, that after this resurrection, what next? Kí ló kàn lẹ́yìn àjíǹde yìí? Kí ni nǹkan tó kàn? Kí ni nǹkan tí ìrẹ́ ń gbà lérò láti ṣe? Àwọn arákùnrin tí a dárúkọ nínú ẹsẹ̀ Bíbélì, Cleopa àti arákùnrin rẹ̀, wọ́n ń jíròrò, wọ́n ń bára wọn sọ, wọ́n fajúro, inú wọn ò dùn sí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n mo máa béèrè question kan lọ́wọ́ wa ní wákàtí tí mo fẹ́ jẹ́ kó mú dání, wípé ìjẹ́ Jésù ti darapọ̀ mọ́ ìrìn àjò rẹ? Ìjẹ́ ìrẹ́ bá olùgbàlà rìnrìn àjò ní wákàtí? Ìjẹ́ ìrìn àjò tó rìn ṣé kìí ṣe ìwọ nìkan ló rìn? Báwo ló ti rìn? After this resurrection, what next? Kí ni ìpinnu rẹ? What are your expectations? And what are the things that you need to put in place? And what are the corrective measures that you need to do? Kí la ń bára wa sọ ni wípé o nílò láti gbàdúrà yìí. Mo gbàdúrà fún èèyàn kan lórí ètò yìí lọ́wọ́lọ́wọ́. Ní orúkọ Jésù, ìrìn àjò rẹ ò ní dá ọ dúró lórúkọ Jésù. Jésù ó rú wọn ní ojú, wọn dá mọ̀. The journey that you are embarking on, is Christ in the journey? Ṣé Jésù wà nínú ìrìn àjò tó rìn? Bíra rẹ léèrè. Ìjẹ́ ó dá olùgbàlà mọ̀? Because Jesus Christ appeared to his disciples. Jesus Christ appeared to them, but they failed to recognize him. Ìjẹ́ rẹ dá olùgbàlà mọ̀? Ìjẹ́ rẹ mọ̀? Ìjẹ́ rẹ pè sínú ìrìn àjò rẹ? À ń ṣe àjọyọ̀ wípé olùgbàlà wá sáyé. Ó kúkú oró ti di àgbélébùú láì jẹ́ pé aṣọ ara kíkó wa yìí, ara ìdíbàjẹ́ wa yìí, a yí padà. Ó di ara àìdíbàjẹ́. Ó gbé àgọ́ ara ìdíbàjẹ́ wọ̀. A kò lè bá Ọlọ́run pé a kò lè darapọ̀ mọ́ Olúwa. Praise the Lord. Ohun tí a ń sọ ni wípé ǹjẹ́ Jésù ń bá ọ rìnrìn àjò? Ǹjẹ́ Olúwa ń darapọ̀ mọ́ ìrìn àjò rẹ? Àbí oyè ń retí wípé kí Jésù kó tún yìí dé? Gẹ́gẹ́ bí àwọn ìránṣẹ́kùnrin yẹn, they were still expecting. Inú bí wọn láì mọ̀ wípé Jésù gangan ló ń bá wọn sọ̀rọ̀. Do you recognize the voice of our Lord Jesus Christ while talking to you? Ask yourself a question. Do you know him when he appears to you? What are those things that you are doing that is not in the conjunctions of the will and the work of God? You need to repent. Ṣé o tún fẹ́ kàn mọ́ igi lẹ́lẹ́kejì? Kí ni àkọlé yìí? Repent and sin no more. Nítorí kí ni? Lake of fire for all sinners. Ọ̀run àpáàdì. Kò sí ọmọdé níbẹ̀ o. Àti kò yọ ọmọdé sílẹ̀ o. Kò dẹ̀ yọ àgbà sílẹ̀. Mo fẹ́ sọ fún wa ní òwúrọ̀ yìí wípé bí a ṣe ń ṣe àjọyọ̀ ká máa rántí wípé gbogbo wa ni yóò dúró níwájú Olúwa, àti èwe àti àgbà a ó sì rojọ́ wa. Gbogbo wa ni ó dúró, àti èwe àti àgbà tá a máa bẹ̀rẹ̀ sí rojọ́ wa. You will make account of the work of your deeds while on earth. Jésù jíǹde lónìí. Ikú oró tí a bá kú, ìyà ẹ̀ṣẹ̀ tí a bá jẹ, gbogbo rẹ̀ ló ti kó lọ. In 1 Corinthians chapter 15, verse 40, ó sọ wípé ara tí òkè ọ̀run ń bẹ, ara tí ayé ń bẹ pẹ̀lú. Ṣùgbọ́n ògo tí òkè ọ̀run ọ̀tọ̀ àti ògo tí ayé ọ̀tọ̀. Ọ̀tọ̀ ní ògo tí òrùn, ọ̀tọ̀ ní ògo tí òṣùpá, ọ̀tọ̀ ní ògo ìràwọ̀. Ìràwọ̀ yìí ṣàyàtọ̀ ní ògo sí ara wọn.
If I'm going to ask us now a question, as a Christian, Christianity can practice lóde òní, ṣẹlẹ̀ ò mọ redeemer. A redeemer doesn't want to have anything to do with CNS. CNS does not want anything to do with deeper life. Deeper life also, is that what Christ sent you? Ṣé nǹkan tá gbélé ọlọ́wọ́ láti wàásù ni ẹ? Nígbà tí Jésù wá sáyé, nígbà tí Jésù bá máa dẹ̀ padà wá, ó ní ṣé o máa bá ìgbàgbọ́ láyé bí? That's another question you need to answer. Mo ń tú ẹ̀ sí wa so that we know what to do. Jésù wá sáyé. He did not come into this world to preach about church, but Christianity of today, we are preaching about church, not the salvation. We are not preaching salvation. We are not preaching the true gospel of the Lord, but rather we are preaching my church is the best. Is that what God sent you? After Jesus resurrected, when you go back to that Luke 24 from verse 50, you will now discover that Jesus sent the disciples to go and assemble. See, because títí tí òun máa fi rán olùtùnú sí wọn, ó dẹ̀ rán wọn lọ kí wọ́n lè lọ máa kéde láti máa wàásù. What type of preaching are you preaching? After this resurrection that we are doing, that we are celebrating, that we are remembering the day that our Lord Jesus Christ died for us, what is your next of action? What is the next of your action? Because you will account fún gbogbo nǹkan tó ṣe nílé ayé yìí. A ò ní kan Jésù mọ́gi lẹ́lẹ́ǹkejì. Nítorí gbọ́ verse 42 of that 1 Corinthians 15. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì ni àjíǹde òkú, a gbìn ní ìdìbàjẹ́, a sì jí dìde ní àìdìbàjẹ́. A very practical and good examples of what we are talking about. If a farmer wants to plant his crops, especially let's use yam as an example, wọ́n máa gé, nígbà tí wọ́n bá gé, wọ́n á san kóòrùn kó fẹ́ sí díẹ̀. Nígbà tí òòrùn bá fẹ́ sí díẹ̀ tán, wọ́n máa ṣe ohun kan. Wọ́n á kọ́ ebè fẹ́ni tó bá wù láti kọ́ ebè. Wọ́n á dẹ̀ gbìn. Nígbà tí wọ́n bá gbìn, before you will see another one coming up, the one that has been planted will start decaying. Ó máa bẹ̀rẹ̀ sí ń bàjẹ́, ó máa rà kí ògo tuntun mi kó tó lè jáde. Now, ó ní ayé kan tí òun gbé, ìgbé ayé kan wà tí òun gbé tí ó ti bàjẹ́, tó ti rà. Jésù dẹ̀ ti wá ń sìn, ó wá nílò láti fi ìgbé ayé yẹn sílẹ̀. Ìgbé ayé yẹn là ń pè ní ìgbé ayé ìdíbàjẹ́ nítorí ó ti bàjẹ́. Your body is the temple of God, but that temple of God has been corrupted. You have corrupted, but you need to revive the temple of God. Rather, kó máa sọ ohun tí ò ṣe, ó nílò láti gbé ara kíkù yìí, ó gbé dìde sínú ìyè. Praise the Lord. Mo gbàdúrà fún èèyàn kan lónìí. Ohun táyé sọ di òkú nínú ìrìn àjò rẹ̀. Ohun táyé sọ agbára òkùnkùn sọ di òkú lónìí, àṣẹ àjíǹde tó gbé olùgbàlà dìde yóò gbé ọ dìde ní orúkọ Jésù. Mo ní ó máa gbé ọ dìde ní orúkọ Jésù. Ó nílò láti múra láti gbàdúrà, because today is a special day and it's meant for peculiar people. And what are the peculiar? Who are the peculiar people? The peculiar people, they are the elect of God. And who are the elect of God? Àwọn ni ẹni tí Ọlọ́run ti pèsè sílẹ̀ láti ṣe lógo. He called them. Ó dẹ̀ ṣe wọ́n lógo. Are you among those that God is calling in order to glorify? Ask yourself a question. In the book of John, chapter 20, you will see what happened. Early hours of the day, like today,
làwọn ìránṣẹ́bìnrin yẹn náà ti sáré lọ sí ibojì Mary Magdalene láti lọ wo ohun tó ṣẹlẹ̀ nítorí they were unable to sleep and they keep on remembering that Olúwa ti sọ wípé nígbà tó bá di ọjọ́ kẹta ó máa jíǹde. Wọ́n dìde láti lọ pàdé Olùgbàlà. Ìjẹ́ àkókò tí rẹ jí ṣé rẹ ti múra sílẹ̀ láti pàdé Olùgbàlà? If your Christ should come today, what are you going to say? What are you going to say? Bí Jésù rẹ bá dé lónìí, ǹjẹ́ Jésù máa fẹ́ràn rẹ láti pè ọ́ ní ọmọ mi máa bọ̀ sínú ayọ̀ ìgbàlà Olúwa rẹ? Kì í ṣe gbogbo ala máa kú nígbà tí Jésù máa fi wá sáyé. Ọ̀pọ̀lọpọ̀ tó bá dẹ̀ ti dẹ́mẹ̀mí tó bá pajúdé tí ò bá lè là mọ́ Jésù tiẹ̀ ti dé nìyẹn. What are we saying? You need to take a bold step in order to change from what you are doing that you yourself knows that nǹkan tó ń ṣe yìí kò dára. Ó máa fẹ́ gbàdúrà. Mo gbàdúrà fún ènìyàn kan. Májẹ̀mú èyí tó gbé Olùgbàlà dìde sẹ́. Tàbá rí agbára tó mú ògo rẹ lọ síbòjì. Tó ní kí ògo rẹ kó má sọ̀rọ̀. Tó ní kí ayé rẹ kó má ní ìtumọ̀. Bí Jésù ti bọ́ ara àti gọ́sílẹ̀ tó jẹ́ gbé àgbo ara tuntun mìíràn wọ̀. Lónìí Olúwa yóò tún ìgbé ayé rẹ ṣe. Bó bá ráyè láti ṣàmì, mo gbàgbọ́ wípé àwọn aládùúrà ti wà lórí ètò. Múra láti gbàdúrà because we are going to pray. Ó máa fọjú òní gbàdúrà. Ẹni tó ní kí ayé rẹ kó má ní ìtumọ̀, òun ní ayé rẹ ò ní ní ìtumọ̀ because you just have to change. O nílò láti mọ Olúwa. Ohun tí a ń sọ ni wípé ṣẹ́rí àwa ń sọ nípa ara ti ọ̀run àti ara ti ayé. Fine. Òun ni pé when you look at me, you say, this man is a celeb man. Based on the garments that I put on, based on this white cloth that I put on, based on the appearance the way I appear before you, you will easily discover and you will easily denote that this man is a celeb man, or this man is a cherubim man, is a man of Aladura. But one thing that I want you to know is this what you are saying on me is a mere uniform. You can find a celestial member in all churches. Celestial member is in Redeem, is in Winners, is in Deeper Life, is in Catholic. Anywhere that is being called Church of God, you will find a celestial there. You will find a true celestial body there. But a terrestrial, has been classified as those that are not doing the will of the Master, our Lord Jesus Christ. They are the celestial body. Ṣùgbọ́n aṣọ yìí, aṣọ uniform lásán ni. Òun ni gbogbo wa máa wọ̀ nígbà tí Jésù bá padà wá, tí ó máa ṣe ìràpadà fún aráyé. Kì í ṣe aṣọ yìí o, ṣùgbọ́n àfẹlẹ́ ìṣe just is a point of contact to aṣọ irú aṣọ tá a máa wọ̀. Likewise, Winners is in Celestial Church, is in Cherubim, is in all churches that they are worshiping God Almighty. A Redeemer, you will find it in Celestial, you will find it in Cherubim, you will find them in MFM. There is nowhere you will not see a Redeemer. What am I saying? I'm trying to change our orientations based on Christianity, that the way that we are handling Christianity of today. That is not what Christ has sent us to do. Christ said we should go into the nation. Go to the Gentiles and preach the gospel. Let's go back to our Bible. Let's open our Bible to that Psalm 96 and see what the Lord has for us concerning this message. I want us to first of all read verse. Let's read verse 9. Ẹ máa sin Olúwa nínú ẹwà ìwà mímọ́.
ẹ wá rèrè níwájú rẹ̀ gbogbo ayé. Worship God with cleanliness of your heart. Worship God in holiness, because our God Almighty sits in a realm of the holiest. Ìwọ náà ó nílò láti mọ̀, ó nílò láti gbà, ó dẹ̀ nílò láti mọ̀ wípé ó rán wa lọ sí àárín àwọn kèfèrí. Àwọn wo ni kèfèrí? Who are the Gentiles? The Gentiles are those that do not know God, that they have not heard about Christ. Not the way we are handling Christianity. If you go to Sele of today, Sele will be telling you that ìjọ wa ló dájú. Or see ìjọ tẹ́ máa dé, they will be preaching about church. Is it church that God sent you to be preaching? Or salvation of the people? Ẹ má jẹ́ ká ṣì àwọn ènìyàn lọ́nà. Let's talk about what the Bible says. Òun ló máa gbà wá. Jésù ti sọ nínú ìwé Jòhánù orí 4 yẹn, ẹsẹ̀ 23 to 24. Ó ní àkókò ń bọ̀ nígbà táwọn olùsìn tòótọ́, the true worshipper, they will come and they will assemble into this place and worship God. Ǹjẹ́ rẹ mọ Ọlọ́run tí o sì? Do you know the God that you are serving? Just like what Jesus told the king, wípé ẹ̀yin sí Ọlọ́run tí ẹ̀yin kò mọ̀. Ní orúkọ Jésù, mo gbàdúrà wípé àkókò àjíǹde yìí Olúwa fi ṣiṣẹ́ ìyanu nínú ayé wa. Mo ní Olúwa ṣiṣẹ́ ìyanu nínú ayé rẹ. A padà sínú ìwé Matthew, nínú ìwé Luke. Ìwé Luke yẹn 24. Mo fẹ́ mú àwọn àdúrà kan jáde níbẹ̀ àti mo dẹ̀ fẹ́ sọ̀rọ̀ kan. Òun ni wípé nígbà tí Jésù farahàn láàrin wọn, they were unable to recognize Jesus Christ. They were blindfolded. Their eyesight has been sealed up. They were unable to see beyond the myopic sight. They cannot see beyond their physical sight. Ipò wo ni ìwọ náà ti bára rẹ ní wákàtí? Ṣé ìrìn àjò tó rìn ń dá rìn ni àbí Olúwa ló ń bá ọ rìn? Is it God that is helping you to journey your way? Ṣé Olúwa ó pè sínú ìrìn àjò rẹ? That is why most of us fail in the areas of our specialization, because we fail to call God into what we are doing. Gbogbo ènìyàn ló ní good expectations based on one thing or the other, but kì í ṣe gbogbo ènìyàn ló ń fi ìrìn àjò yẹn lé Olúwa lọ́wọ́. That is why tí ògo iṣẹ́, ògo ìgbéyàwó, ògo ìrìn àjò ọ̀pọ̀lọpọ̀ ṣe máa ń wálẹ̀, tó máa ń kú tí òkè ń dìde. Because I want to be like Lágbájá, I want to do like the way Lágbájá is doing, I want to be, I'm not like the way somebody else is doing. But is it the revelation of God for you? Is that what God sent you to do? Ṣé ìpinnu Ọlọ́run ni? Ṣé ètò Ọlọ́run ni fi ayé rẹ? Let's talk about the Bible once again. Jésù jíǹde, ó gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ikú àti ìsà òkú, ó gba agbára lọ́wọ́ wọn, ó tẹ̀ wọ́n báṣubàṣu, ó ṣe wọ́n jágajàga, ó pa wọ́n lẹ́nu mọ́, ó dẹ̀ jíǹde. Àwọn kan náà fẹ́ ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ sí. I must tell you and I must confess to you that my Jesus is so sure. My Jesus is so good. My Jesus is taking good care of me. Is your Jesus Christ taking care of you? I want to ask you a question. But in this context
of this message of today. That is, after resurrection, what next? One thing that you have to put in place, that you have to put in your mind is, after this resurrection, Jesus is taking good care of me. That is, if Jesus is taking good care of you, he will put you under his canopy. Jesus will put you under his shield. He will shield you. He will provide for you. He will give you all what you need. What you need to do is seek first the kingdom of God, and every other thing shall be added. What are you seeking? Shaking sure you fail to do what God sent you. Ó dàbí ẹni tá fún ní wúrà, ó kọ́ fún ní àkàrà, ó ń jẹ àkàrà lọ. Ṣùgbọ́n nígbà tó débì kan gbé oyin lé lọ́wọ́, ó gbàgbé wípé òun jẹ àkàrà, ó sọ oyin nù. Nígbà tó débì kan tó wá ṣàlàyé pé wo oyin ni, ṣùgbọ́n tó wo eléyìí wúrà léléyìí wọ́n ti dà nínú náà ní ìgbà méje. Owó ńlá ni, ó gbọ́ yẹn gan, ó tún ju oyin nù. Ó mú yẹn gbọ́, ó ti wá gbàgbé ibi tó ti ń bọ̀. Ènìyàn ti gbàgbé wípé ní ìgbà tí igi tó di igi tó dà kẹ́yẹ tó máa bà sórí ẹ̀, ẹyẹ wá sọ wípé òun ò ní nǹkan ṣe ń lẹ̀. Ó ti gbàgbé wípé inú ilẹ̀ ní igi ti jáde wá. It is in your court, it is in your hand. How are you handling your situation? Is Christ in your life? Though people might be saying it is not easy. Says who that is not easy? There's nothing in this world that is not easy. It's only when you fail to call Jesus into whatever things that you are doing. That is why you'll be experiencing difficulties in anything that you are processing or that you are doing. Ohun tí a ń sọ ni wípé a fẹ́ wọnú àdúrà. Mo gbàgbọ́ wípé àwọn aládùúrà ti débẹ̀. Bí Olúwa ti bá wọn sọ tó wọn dá mọ̀. Verse 25 of Luke chapter 24 verse 25 says, ó sì wí fún wọn pé ẹ̀yin tí òye kò yé, they are ignorant. Tí ó sì yíbi ní àyà láti gba gbogbo èyí tí àwọn wòlíì ti wí gbogbo. Kò wá yẹ kí Kristi kí ó jìyà nǹkan wọ̀nyí kí ó sì wọ inú ògo rẹ̀ lọ. Ṣé kò yẹ kí Kristi kó jìyà? But they were ignorant about what they are saying. Oníṣẹ́ ìyanu ọ̀fẹ́ jẹ́ kó lọ. A dẹ̀ ti kọ́ wípé, a ti sọ wípé a ó gbé èèyàn kan dìde. Jésù sọ gangan fún ara ẹ̀ wípé gbó tẹ́ḿpìlì palẹ̀ lẹ́yìn ọjọ́ mẹ́ta òun yóò gbé dìde. Mo gbàdúrà fún ọkàn tó ṣàmì wípé ní ipòkípò tí o bá wà lónìí, Olúwa yóò gbé ọ dìde ní orúkọ Jésù. Mo ní Olúwa máa gbé ọ dìde ní orúkọ Jésù. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ táyé máa fi mọ̀ wípé lótìtọ́ Ọlọ́run alààyè ló ń sìn, Olúwa kó gbà á láàyè nínú ayé rẹ̀. What are the steps that you need to take? That after this resurrection, what is the next step? Kí ló kàn? Òun ni wípé you need to rely on God. Submit yourself totally to Him. That thing that you are experiencing, that thing that you are passing, that thing that you think there is no breakthrough. Kò sí ọ̀nà àbáyọ. Ó ti rò wípé ibẹ̀ yẹn lópin ayé. No. Jesus is calling you. If you can lean on Him, ó bá ti tán. Tó bá lè sinmi lé, ó ti tán. Nítorí ó ti gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ikú àti lọ́wọ́ agbára lọ́wọ́ ìsà òkú. Because they were ignorant. Ọlọ́run Jésù tún fara rẹ̀ hàn fún wọn ṣéṣù òun ní. Lórúkọ Jésù, ojú òní ti wà. Ó gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ikú. Ó sì gun òkè lọ sọ́run. Ó fi ẹ̀bùn fún àwọn ènìyàn ní ọ̀fẹ́ nítorí kò sí egungun rẹ̀ kankan tó ṣẹ́ tó sọnù. I decree into somebody's life that today as you are hearing this message, every dry bones in your life, I decree life into it in the mighty name of Jesus. Because the book of John chapter 3 verse 36, the last verse, ó sọ pé ẹni tó ní iyè, he that believes in the Son
of man, in the Son of God, rather, only ye. But if you don't believe, there is no life. There is death for someone that do not believe in Christ. There is condemnation in the life of someone that do not believe in it. The wrath of God is on him that do not believe in our Lord Jesus Christ. But when you believe in our Lord Jesus Christ, coronavirus have no way, because Jesus Christ has conquered coronavirus. You just have to rededicate your life to Christ. Today you have to re-announce that you belong to God. You belong to Jesus Christ, because there is nothing that you can receive from God except it has been given to you from heaven. That's the book of John chapter 3 from verse 27. That's 1 Corinthians chapter 15, the last verse. Nítorí náà, ẹ̀yin ará mi olùfẹ́, ẹ máa dúró ṣinṣin láì yẹsẹ̀, kí ẹ máa pọ̀ sí ní iṣẹ́ Olúwa nígbà gbogbo, níwọ̀n bí ẹ̀yin tí mo pè iṣẹ́ yín kì í ṣe asán nínú Olúwa, because iṣẹ́ wa kì í ṣe lásán. Gbọ́ verse 55, ó sọ wípé ikú oró rẹ̀ dà, ìsà òkú ìṣẹ́gun rẹ̀ dà. Ikú oró rẹ̀ dà, ìsà òkú ìṣẹ́gun rẹ̀ dà. We want to pray. Ẹ jẹ́ àgbàdúrà. Ṣé àwọn aládùúrà ti dé? Oh, àwọn aládùúrà ti dé. Àkókò àjíǹde ní. By tomorrow, a lọ pàdé Jésù ní Galilee. But I want us to pray. Sọ wípé Olúwa o, ní Olúwa o, gbogbo ògo ayé mi tó ti dòkú, ó yá bẹ̀rẹ̀ sí ń jí dìde. Okay, before you pray that prayer point, first of all pray. Tell God, oh God, my Father, wherever I have made sick, oh Lord, from doing your will, oh Lord, Father, forgive me today. Father, forgive me, oh Lord, the way I have been doing that is not in the line of God. Today, oh Lord God Almighty, forgive me. Turns into prayer. Bẹ̀rẹ̀ sí ń bá Ọlọ́run sọ̀rọ̀. Ohun gbogbo tí mò ń ṣe tí ò sí nílànà Olúwa. Olúwa, ó yá máa dáríjì mi. Ó yá dáríjì mi Olúwa. Ẹ̀mí mímọ́ dáríjì mi. Nítorí mò ń sọ wípé nígbà ní ẹ̀yìn àjíǹde kí ló kàn? Ìrìn àjò mi wo báwo ni mo ti fẹ́ rìn? Kí ni mo tún fẹ́ máa ṣe? Ìjẹ́ mo fẹ́ padà sí ìgbésẹ̀ àtijọ́? Olúwa, gbogbo ohun tí mò ń ṣe tí ò ní ìfẹ́ Ọlọ́run nínú, Olúwa mú kúrò nínú ayé mi. Ó yá fi àánú rẹ̀ gbà mí lónìí. Ó yá bẹ̀rẹ̀ sí ń gbàdúrà, bẹ̀rẹ̀ sí ń gbàdúrà, bẹ̀rẹ̀ sí ń gbàdúrà, bẹ̀rẹ̀ sí ń bá Ọlọ́run sọ̀rọ̀. Ṣé àwọn aládùúrà ti dé? Ó lè ṣèyàn kan lóore. Just share the message to somebody so that he or she can connect to the line and be a partaker of this prayer ministration. Oh, just continue to tell God, wherever you have missed it, whatever thing you are doing that is not in the line of God, right now, Father Lord, redirect my footsteps to you so that I will continue to do what is right before you, O Lord. Bẹ̀rẹ̀ sí ń bá Ọlọ́run sọ̀rọ̀. Bẹ̀rẹ̀ sí ń gbàdúrà. Gbogbo tí mò ń ṣe tí ò sí ní ìbámu pẹ̀lú Olúwa. Olúwa lónìí yí ẹsẹ̀ mi padà wá sí ọ̀dọ̀ rẹ. Yí ọkàn mi padà wá sí ọ̀dọ̀ rẹ. Kémi kó lè mọ̀ Jésù Olúwa wa. In Jesus' mighty name we have prayed. Ní orúkọ Jésù Kristi ní àdúrà. À ń sọ nípa àjíǹde. Kí nǹkan tó jíǹde, nǹkan ti kú ní kó tó jíǹde, Jésù dẹ̀ ti kú kó tó jíǹde. Àwọn kan náà gbìyànjú ẹ̀ lánàá tó sọ wípé àwọn lè ṣe nǹkan tí olùgbàlà mi ṣe, àwọn náà fẹ́ ṣe bí olùgbàlà. Àwọn kan náà gbìyànjú ẹ̀. Èèyàn kan ṣe bẹ́ẹ̀ ní Áfíríkà yìí, èèyàn kan ṣe bẹ́ẹ̀ lórílẹ̀-èdè àgbáyé. Ṣùgbọ́n nígbà tó di ọjọ́ kẹta, ìṣẹ̀lẹ̀ náà ti fẹ́ ṣẹlẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ṣe kinní kan, ó sún àlá ńlá látọ̀run, ó dẹ̀ sán pa ibojì náà sì wọlẹ̀. Agbára wo ló ń sọ wípé ògo rẹ ò ní dìde? Sọ fún Olúwa ní pé Olúwa o, gbogbo agbára tó ń gbéraga lórí ayé mi
tó ń sọ wípé ògo Ọlọ́run kò ní yọrí sókè nínú ayé mi, ẹ̀mí mímọ́ Ọlọ́run alágbára ó yá máa bá mi fà á tu ọmọ Ọlọ́run sọ ọ́ di àdúrà. ṣé òun gbàdúrà yìí sá gbogbo agbára tí kì í ṣe ti Olúwa ó yá fà á tu, Olúwa fà á tu, ẹ̀mí mímọ́ máa fà á tu, Olúwa máa fà á tu, Olúwa máa fà á tu, máa fà á tu, máa fà á tu yóò lórúkọ Jésù. gbogbo agbára èyí tí kì í ṣe ti Olúwa tó ń bẹ lórí sun ayé mi, tó ń bẹ nínú ayé mi, tó ń bẹ nínú ìdílé mi, tó ń bẹ nínú iṣẹ́ ìránṣẹ́ ìpè mi, ó yá Olúwa máa mú kúrò, Olúwa máa parun, Olúwa máa parun, ó yá máa gbàdúrà, máa gbàdúrà, Olúwa parun, Olúwa parun, ẹ̀mí máa parun, Olúwa parun, Olúwa parun. ṣó ń gbàdúrà àbọ̀ ń sùn ni? Oúnjẹ àsìkò oúnjẹ ò tí ì tó. This is not the time for you to be eating. Leave whatever thing you are doing. Come to the presence of God and come and commit your life. Come and commit yourself to the hands of God. Come and commit your journey to the hands of God. He's the one that can do it for you. Ó yá bẹ̀rẹ̀ sí ń bá Ọlọ́run sọ̀rọ̀ ní Olúwa gbà mí, yọ mí kúrò nínú ìgbèkùn, gbogbo ìgbèkùn tí wọ́n yẹ sọ ògo mi ayé mi sí. Ó yá mú mi kúrò, gbogbo agbára tó ní mò ní dìde, ó yá máa mú kúrò. Olúwa máa bá wọn wí, Olúwa máa fà á tu, Olúwa máa fà á tu, ẹ̀mí fà á tu. Dúàdúrà Jésù Olúwa wa, Jésù Olúwa wa, Jésù Kristi Olúwa wa. Ó gbàdúrà. You are going to tell God once again. Nígbà tí Jésù jíǹde, they failed to recognize the logo of our Lord Jesus Christ. Father Lord, do not allow me to fail to recognize you. Olúwa, má jẹ́ n pàdánù láti dá ọ mọ̀. Oh God. Some people fail to recognize God, like the disciples, like those that were going. They failed to recognize Jesus Christ. Olúwa, má jẹ́ pàdánù rẹ Olúwa. Olúwa má jẹ́ sọnù, ó yá wá sínú ayé mi. Olúwa bí ayé mi wò lónìí, má jẹ́ sọnù lórúkọ Jésù. Ó yá sọ ọ́ di àdúrà. Jehova Jésù Kristi Olúwa Ọlọ́run alágbára, ṣé o ń gbàdúrà àbò ń ṣeré? Má máa fi àkókò yìí ṣeré. Àyájọ́ ọjọ́ tí olùgbàlà jíǹde ní, Olúwa sọ alákòókò mi yíyẹ. Olúwa má jẹ́ ṣaláì náà rẹ Olúwa wá sínú ayé mi. Come into my life. Let me recognize you. Come into my life. Come into my life. Bẹ̀rẹ̀ sí ń gbàdúrà. Olúwa bẹ̀ mí wò. Olúwa bẹ̀ mí wò. Olúwa bẹ̀ mí wò. Olúwa bẹ̀ mí wò. Fọwọ́ rẹ tọ́ mi. Olúwa gbọ́wọ́ rẹ lé mi. Ìṣẹ̀lẹ̀ yanu jẹ́ kó ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ ògo yanu jẹ́ kó ṣẹlẹ̀. Olúwa ó yá dá sí ìrìnàjò ayé mi lónìí. Olúwa bí ayé mi wò. Ó yá fi agbára rẹ hàn. Ògo ni forúkọ rẹ. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Mo fẹ́ jẹ́ kẹ́ gbàdúrà o. Olúwa ń bá mi sọ̀rọ̀ wípé a nílò àdúrà nínú ìdílé orí kankan. Gbọ́ ọmọ Ọlọ́run Jésù ti kú, ó dẹ̀ ti yè, ó gbé ikú mi ní ìṣẹ́gun. Sọ wípé gbogbo agbára ìsàkúwò ló halẹ̀ lórí ayé mi, lórí ìdílé mi. Ó yá ẹ̀yin ogun ọ̀run yẹn máa parun. Ó yá pariwo kó sọ ọ́ di àdúrà. Every power of cemetery that is waging war concerning my home, concerning my family, right now be destroyed in the name of Jesus. Every power of the cemetery of the graveyard that is waging war concerning my home, Father Lord, destroy it. Destroy them right now in the name of Jesus. Olúwa fi agbára ìṣẹ́gun rẹ̀ wọ̀ mí. Gbogbo agbára má jẹ̀mú ìsàòkú ní agbègbè yìí, ní ìdíṣe inú ilé yìí, ní ìdíṣe àdúgbò wa, nínú ilé mi, nínú ìdílé mi. Olúwa máa gbé wọn mì ní ìṣẹ́gun. Gbogbo agbára má jẹ̀mú ìsàòkú. The power, every power of cemetery, Father Lord, destroy for me in the name of Jesus. Father, liberate me. Oh Lord, sọ mí di aṣẹ́gun. Olúwa gbogbo má jẹ̀mú ìsàòkú. Olúwa máa gbé mi. Ó yá máa gbé mi. Èèyàn kan gbàdúrà, ṣé òun ṣe èèyàn kan lóore? Ó yá tẹ èèyàn kan jí wípé kó bọ́ sí ìpele àdúrà yìí. Ó kòrónà mà ní mú ọ lọ. Kòrónà ò dẹ̀ ní gbẹ̀mí rẹ̀. Nítorí tí o gbọ́ Olúwa gbọ́, nítorí tí Olúwa ti jíǹde, ògùn ayé rẹ̀ dẹ̀ jíǹde nìyẹn. Ó yá bẹ̀rẹ̀ sí ń gbàdúrà, bẹ̀rẹ̀ sí ń sọ fún Ọlọ́run wípé agbára ìsàòkú kò ní lágbára lórí ẹ. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Ayé ń lọ nínú àdúrà, ayé wà lẹ́nu àdúrà. Ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kó gbàdúrà yìí. Mo fẹ́ jẹ́ kó múra. Bẹ́ẹ̀ni pé tó bá sọ wípé ẹ mọ̀ tẹ́ àwọn tó máa sọ ń gbọ́n fa nǹkan yẹn, tó máa ti fa ojú wọn máa yé padà.
ṣùgbọ́n ìwọ wà, you are in the presence of God. You need to be a prayer machine. Your life needs to turn to prayer machine. Your family needs to turn to prayer machine. Ìgbé ayé rẹ gbọ́dọ̀ jẹ́ ìgbé ayé aládùúrà. Gbọ́ kò sí ìsọtẹ́lẹ̀ kí ìsọtẹ́lẹ̀ tó lè gbọ́ agbára Ọlọ́run kápá ẹ̀. Gbọ́ ìdílé yìí o nílò láti gbàdúrà wípé àní gbogbo agbára tó sọ wípé mò ní jọ̀rọ̀ ògo. Ẹ̀yin ogun ọ̀run ó yẹ bá mi bì í ṣubú lónìí. Ẹlòmíì á ṣiṣẹ́ ṣùgbọ́n wọn ní jẹ́ kó jọrọ̀ nǹkan tó ṣe. Ẹlòmíì at the point of eating what he or she has labored for, that was when death will come and strike. Agbára ìbòjìwó ló sọ pé mo ní jọrọ̀ ohun tí mo ṣe. O nílò láti gbàdúrà ọmọ Ọlọ́run. Bó bá wà lórí ètò yìí gbàdúrà. Bó bá léèyàn kan tó nífẹ̀ẹ́ sí tó fẹ́ jẹ́ kó jẹ́ ọ̀rọ̀ àdúrà láti gba òmìnira pátápátá, ó yìí lè share message yìí, ó dẹ̀ ilé yìí invite to be online right now. Sọ fún Olúwa gbogbo agbára má jọrọ̀ ó yá bá mi parun nínú ayé mi, nínú ìdílé mi, nínú ìgbéyàwó mi. Olúwa máa parun. Ọlọ́run sọ di àdúrà. Are you praying this prayer? I want you to continue to pray. Gbogbo agbára má jọrọ̀. Gbogbo agbára má jọrọ̀. Olúwa ó yá máa parun nínú ayé mi, máa parun. Gbogbo agbára tí kì í jẹ́ kéèyàn kó jọrọ̀. Àní ẹ̀mí mímọ́ ó yá fàátù. Olúwa fàátù. Olúwa fàátù. Olúwa fàátù. Olúwa náwó agbára rẹ̀. Olúwa fi agbára rẹ̀ hàn. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Gbọ́ ohun tí ìwé mímọ́ sọ nínú ìwé Luke 24 yẹn. Ó ní bí wọ́n ti ń lọ ní ìrìn àjò, olùgbàlà darapọ̀ wọn dẹ̀ mọ̀ wípé olùgbàlà ni. A sọ fún Ọlọ́run wípé Olúwa la ojú ẹ̀mí mi jẹ́ kí n lè dá ọmọ ní ìgbà tí rẹ̀ bá dé láti gbére tọ̀ mí wá. Olúwa la ojú ẹ̀mí mi jẹ́ kí n lè dá ọmọ. Ẹlòmíràn nígbà tá a bá gbére wá fún kò kí ń dá olùgbàlà mọ̀, kò kí ń dá olóore rẹ̀ mọ̀, nítorí a ti di lójú, nítorí a ti rú lójú. Olúwa má jẹ́ kí ọ̀tá kó rú mi lójú, jẹ́ kí n dá olóore mi mọ̀. Ó yá bẹ̀rẹ̀ sí sọ ọ́ ní àdúrà. Olúwa Ọlọ́run alágbára, Olúwa jẹ́ kí n dá olóore mi mọ̀, jẹ́ kí n dá aláàánú mi mọ̀. Olúwa má jẹ́ káyé kó lẹ̀ mí lójú. Ẹlòmíràn wọ́n ti lẹ̀ lójú. Ẹlòmíràn wọ́n ti di lójú. Ẹlòmíràn wọ́n ti fa aṣọ ìbòjú ayé, wọ́n ti fi so wá wípé kó má lè ríran. Nígbà tí Jésù ẹ bá dé, nígbà tí Jésù ẹ bá dé láti gbére fún, nígbà tí olóore rẹ bá dé láti ṣàánú fún, wọ́n ti ṣe kíni, wọ́n ti fi ọwọ́ agbára, wọ́n ti fi di lójú, wọ́n ti lẹ̀ lójú. Kò dá Olúwa mọ̀, kò dá olùgbàlà mọ̀. Ó yá Olúwa o, orí ọ̀fẹ́ ìdánimọ̀ tẹ́mi yóò máa fi mọ̀ ọ́. Ó yá wọnú ayé mi, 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 ó yá wọnú ayé mi. Máa gbàdúrà. Ó yá wọnú ayé mi, ó yá wọnú ayé mi, ó yá wọnú ayé mi, ó yá wọnú ìdílé mi, ó yá wọnú ìṣẹ̀mẹ̀ṣẹ̀ mi, ó yá wọnú ìpè mi, wọnú àgọ́ ara mi. Ó yá orí ọ̀fẹ́ ìdánimọ̀, ó yá jẹ́ kó dé ayé mi pàdé. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Jésù Kristi Olúwa wa. Nígbà tí Jésù tún dé sínú ayé wọn, wọ́n wí àwíjàre, wọ́n wí àròyé. Because they were ignorant. Wọ́n jẹ́ aláìmọ̀ye, they were ignorant. Olúwa má ṣe mí láláìmọ̀ye. Olúwa níbi ayọ̀ má ṣe mí láláìmọ̀ye. Nígbà tó bá máa select àwọn tó máa mú fún wọn ayọ̀ lórúkọ Jésù, Olúwa má jọ tà mí nù. Olúwa gbé mi dìde. Olúwa jẹ́ kí n mọ̀ ọ́ sẹ́. Olúwa má jẹ́ kí oh God. Ṣé o gbàdúrà yẹn? Má bẹ̀rẹ̀ sí sọ fọ́lọ́run yàtọ̀ ní prayer. Olúwa jẹ́ kí n mọ̀ ọ́. Má jẹ́ máa wí àròyé. Nígbà ó dàbí ẹni yẹn nígbà tó wà létí odò Bẹ́sáídà. Nígbà tí Jésù dé sínú ayé rẹ̀ láti bá a sọ̀rọ̀, láti mú láradá, ó bẹ̀rẹ̀ sí wí àròyé. Olúwa nígbà tí o bá gbé ìṣe ìyanu rẹ dé, Olúwa má jẹ́ kí n máa wí àròyé. Má jẹ́ kí n máa wí àròyé. Nígbà tó bá sọ pé kí n dìde, tèmi tó ń sọ wípé ṣé kí mo lè dìde ṣá? Oh God, Olúwa má jẹ́ máa wí àròyé níwájú rẹ̀. Olúwa ohun tó bá ní kí n ṣe, Olúwa jẹ́ kí n mọ̀ láti lè ṣe. Bẹ̀rẹ̀ sí ń gbàdúrà, bẹ̀rẹ̀ sí ń gbàdúrà. Bẹ̀rẹ̀ sí ń gbàdúrà. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Jésù
Jésù Olúwa wa. Gbàdúrà yìí kó kọrin wípé Olúwa yọrí mi sókè o, Ọlọ́run wá yọrí mi sókè o, láàrin ọ̀pọ̀ ènìyàn yọrí mi sókè o, Olúwa o, Olúwa wá yọrí mi sókè o, Ọlọ́run mi jọ̀wọ́ yọrí mi sókè o, láàrin ọ̀pọ̀ ènìyàn yọrí mi sókè o. Sọ fún Olúwa, ó yọrí olùgbàlà sókè, olùgbàlà jíǹde. Bí ènìyàn ó dàbí ọmọ tíyàn bá fẹ́ bí ọmọ, a ó yọ orí rẹ̀ jáde, orí lè ènìyàn máa mú wá sí ayé, orí ló máa kọ́ mú bá jáde lójú ara. Olúwa o, yọ orí mi sókè láwùjọ àwọn ènìyàn nítorí ó jíǹde ní òní. Olúwa mo kọ̀nẹ́tì ìgbàgbọ́ mi mọ́ àjíǹde rẹ̀, ó yá yọ orí mi sókè nítorí ó ti sọ ara ìdíbàjẹ́, ó ti sọ àìdíbàjẹ́ mi, ó ti gbogbo tó ti díbàjẹ́ tó ti bàjẹ́ nínú ayé mi, ó sọ di àìdíbàjẹ́. Olúwa bẹ̀mí wò nínú ọwọ́ agbára rẹ̀, ó yá bẹ̀mí wò nínú títóbi rẹ̀, ó yá bẹ̀rẹ̀ sí ń sọ ọ́ di àdúrà. Olúwa yọ orí mi sókè, ẹ̀mí mímọ́ yọ orí mi sókè. Olúwa jẹ́ kí n dá ọ mọ̀, Olúwa fún mi lórí ọ̀fẹ́ àti dá ọ mọ̀. Olúwa yọ orí mi sókè. Ó bẹ̀rẹ̀ sí ń bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa yọ orí mi sókè, Olúwa yọ orí mi sókè, yọ orí ọmọ mi sókè, yọ orí ìdílé mi sókè nínú iṣẹ́ tí mo ń là kọjá. Olúwa yọ orí iṣẹ́ mi sókè. Olúwa má jẹ́ ń dèrò ẹ̀yìn mọ́. Olúwa gbàdúrà fún mi, Jésù Olúwa wa. Àdúrà kan wà tá a máa ń gbà, a máa ń pè àwọn kan ní àwọn èrò ẹni iwájú àti èrò ẹ̀yìn. Sọ pé Olúwa o, ṣe mí lẹ́ni iwájú, má ṣe mí lérò ẹ̀yìn. Àwọn èrò ẹ̀yìn máa ń wà lẹ́yìn lọ máa ń wà, ṣùgbọ́n àwọn ẹni iwájú máa ń wà ní iwájú. Nígbà tí Jésù dé àárín àwọn ọmọ ẹ̀yìn, wọn ò mọ bó ṣe lọ mọ́ wọn láàrin kó tó tún fara hàn wọ́n lẹ́ẹ̀kejì. Olúwa o, ṣe mí lẹ́ni iwájú nínú àsìkò àjíǹde yìí àti tí Jésù Olúwa yóò fi dé. Olúwa ṣe ìdílé mi ní ìdílé iwájú, Olúwa ṣe ayé mi ní ìgbé ayé iwájú. Olúwa gbogbo ohun tí kò yé mi mọ́ ní ìrìn àjò mi, jẹ́ kí ọwọ́ agbára ìdánimọ̀ ìbápàdé jẹ́ kí wọnú ìdílé mi. Ó yá sọ ọ́ ní àdúrà. Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ṣé ń gbàdúrà? Má gbàdúrà o, má rojọ́ òun bọ́kọ̀ ẹ̀ rojọ́. Stop. Don't discuss with your husband right now. This is the time of prayer. This is the time. Very soon you will say you want to go to church. I don't know if you can do that, but now that you are online, you need to pray. You need to commit your life, your family, your children into the hands of God. This is the right time that you need to pray. There's nowhere níbi tí Ọlọ́run kò gé ń kú àdúrà, níbi tí Ọlọ́run kò sí. Ó yá bẹ̀rẹ̀ sí ń bá Ọlọ́run sọ. Ní wákàtí ìtúsílẹ̀ yìí ní iléeṣẹ́ Comment Ministry, èyí tí ń ṣe Prophet Ìgbàgbọ́yẹmí ṣáájú rẹ̀, ó yá bẹ̀rẹ̀ sí ń gbàdúrà. Olúwa o, Olúwa o, Olúwa o, ó yá yọrí ọlá mi sókè. Olúwa mú mi yẹni yìí. Olúwa má ṣe gbàgbé mi. Ẹ̀mí mímọ́, ó yá farahàn nínú ìdílé mi. Olúwa jọba nínú ìdílé mi. Ó yá jọba nínú iṣẹ́ mi. Ó yá jọba. Olúwa jọba. Olúwa jọba. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Verse 39 of 1 Corinthians chapter 15. Gbogbo ẹran ara kì í ṣe ẹran ara kan náà, ṣùgbọ́n ọ̀tọ̀ ni ẹran ara ti ènìyàn, ọ̀tọ̀ ni ẹran ara ti ẹranko, ọ̀tọ̀ ni ti ajá, ọ̀tọ̀ sì ti ní ẹyẹ. Ọ̀tọ̀ ni ẹran ara ènìyàn, ọ̀tọ̀ ni ti ajá, ọ̀tọ̀ ni ti ẹyẹ. Ṣùgbọ́n gbọ́ ọmọ Ọlọ́run, ayé ti fi ẹran ajá sínú ayé ẹlòmíràn. Ayé ti fi àmì ẹyẹ sínú ayé ẹlòmíràn. Ayé ti fi àmì ikú, ó ti fi sínú ayé ẹlòmíràn. Ayé ti fi àmì ẹranko sínú ayé ẹlòmíràn kó máa tà sí ara wọn ni. Àmì ajá kó máa ṣe nàbìkiri. Sọ fún Olúwa, Olúwa o, ẹran wo láyé ti fún mi jẹ lójú oorun tí ò yẹ kí n bá wọn jẹ ṣùgbọ́n tí mo ti bàjẹ́ tó ń dín ìrìn àjò àyànmọ́ mi lọ́wọ́.
Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun nítorí ọ̀sẹ̀ àjíǹde rẹ nítorí ọjọ́ àjíǹde rẹ nítorí ọjọ́ àjíǹde torí òjíǹde ó yá máa mú kúrò nínú ayé mi fi agbára àjíǹde ó yá fi gbé mi bí agbára àjíǹde ní ìgbà mẹ́ta kó sọ ọ́ di àdúrà agbára àjíǹde o agbára àjíǹde o agbára àjíǹde o ó yá máa bá Ọlọ́run sọ̀rọ̀ Jèhófà Jésù Kristi ó ní máa bẹ̀rẹ̀ sí bá Ọlọ́run sọ̀rọ̀ gbogbo ẹran tí wọ́n ti fún mi tó ti yí ẹran Ọlọ́run padà kúrò nínú ayé mi tó ti sọ di ẹran mìíràn tó ti sọ di ẹran ìkórira tó ti sọ di ẹran ajá tó ti sọ di ẹran ẹja tó ti sọ di ẹran ẹyẹ Olúwa agbára àjíǹde jẹ́ kó máa gbé mi ó yá máa gbé mi ẹ̀mí náà máa gbé mi Olúwa máa gbé mi ó yá gbé mi Olúwa gbé mi ṣé o ń gbàdúrà má sùn ó yí lè padà lọ́sùn tó bá ṣe díẹ̀ ṣùgbọ́n tètè jí fún àdúrà yìí jí fún ìpele yìí àtọ́ máa mú ohun gbogbo wá sí ìdádúró ṣùgbọ́n gbàdúrà yìí wípé Olúwa sọ mí di aṣẹ́gun gbogbo ẹran kẹran èyí tí mo ń bá wọn dàjẹ́ lójú oorun Olúwa má jẹ́ bá wọn jẹ́ mọ́ Olúwa má jẹ́ bá wọn jẹ́ mọ́ Olúwa má jẹ́ bá wọn jẹ́ mọ́ ògo ni fún orúkọ rẹ Jésù Olúwa wa bẹ́ẹ̀ ni verse 40 ó ní ara tí òkè ọ̀run bẹ ara tí ayé bẹ pẹ̀lú ṣùgbọ́n ògo tí òkè ọ̀run ọ̀tọ̀ ògo tí ayé ọ̀tọ̀ bẹ́ẹ̀ ìràwọ̀ mọ́ ṣe wà yẹn you all agree with me that is in the group of galaxy that stars wọ́n yàtọ̀ síra wọn bẹ́ẹ̀ gẹ́lẹ́ gbogbo ẹ̀rọ fóònù tó ń lò Samsung S6 7 8 9 10 and Note gbogbo ẹ̀ náà ló yàtọ̀ bẹ́ẹ̀ náà ni ògo Ọlọ́run ó yàtọ̀ sí ti ènìyàn sọ fún Olúwa wípé Olúwa ògo rẹ tó já mọ́ mi ó yá jẹ́ kó fọ̀hún jáde ògo rẹ kó jíǹde ògo ayé àwọn ọmọ mi kó jíǹde gbọ́ èèyàn kan wà lórí aago báyìí ohun tó Olúwa ní sọ fún ọ ńláńlá yẹn mọ́jú èní ó ńláńlá yẹn mọ́jú èní ẹni ẹ jẹ́ ń bá ọ jìjàkadì ó dẹ̀ já ọ sí ìhòòhò ó wá ń ṣe báyìí títí tó fi jí òrà ṣọgbà ìhòòhò ló wà ọmọ Ọlọ́run gbàdúrà yìí sọ fún Olúwa agbára jáni sí òfin ní ṣẹ̀ṣẹ̀ Olúwa ó yá gbàgbára lọ́wọ́ ẹ̀ dá ògo mi padà fún mi jẹ́ kí ògo mi kó jíǹde jẹ́ kí ọlá mi kó jíǹde jẹ́ kí ayọ̀ mi kó jíǹde ó yá sọ ọ́ ní àdúrà Olúwa jí ògo mi dìde jí ògo ọlá mi dìde jí iṣẹ́ ìránṣẹ́ mi dìde jí ìfẹ́ mi dìde I don't want to do as I do Olúwa fi agbára rẹ hàn Olúwa fi agbára rẹ hàn Olúwa wá ràn mí lọ́wọ́ ràn ayé mi lọ́wọ́ ràn iṣẹ́ ìránṣẹ́ mi lọ́wọ́ ràn ìdílé mi lọ́wọ́ ràn àwọn ọmọ mi lọ́wọ́ Olúwa ògo mi má jẹ́ káyé kó tẹ́rì mọ́ ògo mi Olúwa tó ti fi fún mi láti gbà yé mi wá Olúwa fi fún mi ní wákàtí gbé dìde ògo ni fún orúkọ rẹ Jésù Olúwa wa in Jesus mighty name we pray. In Jesus' mighty name we pray. In Jesus' mighty name we pray. Lastly, maybe you are going to pray, you are going to tell God. Ògo tá dá mọ́ mi láti pilẹ̀ṣẹ̀ ayé mi wá. Ògo tá dá mọ́ mi láti pilẹ̀ṣẹ̀ ayé mi wá. Ọlọ́run mi bá mi ṣàwárí ògo mi. Ṣé o ti mọ orin yẹn? Mo fẹ́ jẹ́ kó bá mi kọ́. Kó dẹ̀ mọ́ dáadáa ó lè mú pen and iro sílẹ̀ kó kọ́ létà ṣùgbọ́n orin yẹn sọ báyìí Ọlọ́run mi bá mi ṣàwárí ògo mi because Ọlọ́run nílò láti ṣàwárí ògo rẹ gbọ́dọ̀ bú jáde but the short text or topic for today's sermon tó kàn lè tún pé you can call it the glory of God. O lè pè ní ògo Ọlọ́run bàbá dẹ̀ ń sọ nípa ògo Ọlọ́run nǹkan kan ló ń bí ògo jáde bí ò bá sí ogun kò sí ògo bí ò bá sí ogun kò sí ògo ogun ló ń léyàn wọ́n ní ògo ogun ló ń jẹ́ kí ológo kó jẹ́ ẹni ológo ṣùgbọ́n bí ogun bó tilẹ̀ mọ̀ tó bó tilẹ̀ wà tó ò ní jagun ogun lọ ògo rẹ máa fọ ó yá kọrin yẹn tẹ̀lé mi wípé Ọlọ́run mi bá mi ṣàwárí ògo mi Ọlọ́run mi bá mi ṣàwárí ògo mi ògo tá a dá mọ́ mi láti pilẹ̀ṣẹ̀ ayé mi wá ògo tá a dá mọ́ mi láti pilẹ̀ṣẹ̀ ayé mi wá Ọlọ́run mi bá mi ṣàwárí ògo mi ṣé o lè sọ̀rọ̀ pé Olúwa mi o my Lord Olúwa ṣàwárí ògo mi ẹ̀mí mímọ́ ṣàwárí ògo àwọn ọmọ mi inú pàlàpàlà òkúta tá a sọ mí sí nínú ibojì tá a gbé ògo mi pamọ́ sí
ó yá ṣàwárí ẹ̀ lónìí agbára àjíǹde ó yá jí ògo mi dìde nítorí nígbà tí olùgbàlà jíǹde ó gòkè lọ sí ọ̀run ó sì fi ẹ̀bùn fún àwọn ènìyàn lọ́fẹ̀ẹ́ Olúwa gbogbo májẹ̀mú ìkábọ̀ nínú ayé mi jẹ́ kó parí ó nílò láti gbàdúrà gbogbo májẹ̀mú ìkábọ̀ ipe kò sí ògo mọ́ fún Israẹli Olúwa mú kúrò nínú ayé mi jẹ́ kí ògo ayé mi jẹ́ kó dìde jẹ́ kí ògo ayé mi jẹ́ kó gbére Olúwa ṣàwárí ògo mi ògo tá a dá mọ́ mi láti pilẹ̀ ṣe ayé gbọ́ ṣé o mọ ọwọ́ tó gbé ọ nígbà tí o wáyé ṣé o mọ ibi tá a ti pilẹ̀ rẹ sí o mọ ibi tí a gbẹ̀bí rẹ sí o mọ ibi tá a ti gbé ọ wọ̀ tó ti sọ fún ọ lọ́wọ́ àkọsílẹ̀ ayé rẹ o mọ nǹkan má ti fi sí ọ lára o mọ bẹ́rẹ̀ tí wọ́n ti sí ọ lára o mọ nǹkan tó papọ̀ ẹnìkan ewé gbogbo ẹ̀ náà papọ̀ tó fi sí ọ lára ṣé o mọ bó ti jẹ́ ó nílò láti bá Ọlọ́run sọ̀rọ̀ Olúwa gbogbo má jẹ̀mú tí kì í jẹ́ kí ògo kó fọ́ọ̀mù tó ń bá àgọ́ ara àti ògo mi jìjàkadì ó yá jẹ́ kí agbára jíǹde kó máa fà á tù jẹ́ kí agbára jíǹde kó máa fà á tù ó yá bẹ̀rẹ̀ sí sọ ọ́ ní àdúrà Olúwa o Ọlọ́run má jẹ̀mọ́ Ọlọ́run aláṣepé iṣẹ́ Ọlọ́run comment ministry ó yá dìde nínú ọwọ́ agbára rẹ ó yá fi títóbi rẹ hàn Olúwa fi títóbi rẹ hàn Olúwa fi títóbi rẹ hàn Olúwa jẹ́rìí ara rẹ ní orúkọ Jésù mò ń bẹ̀ ọ́ Olúwa má jẹ́ ń wà bákan náà mọ́ fi agbára rẹ hàn ògo ni fún orúkọ rẹ ògo ni fún orúkọ rẹ gbọ́ àdúrà Jésù Olúwa wa ó kù àdúrà méjì a máa parí ṣùgbọ́n before we go once again I want to remind you everybody desist from those that normally criticize. Yapa kúrò lára àwọn tó máa ń ṣe kíni tó máa ń condemn that criticize tó máa ń fi ènìyàn sùn yà kúrò lọ́nà wọn. Ìdájọ́ Ọlọ́run yàtọ̀ sí ìdájọ́ ènìyàn. Ohun tó nílò láti mọ̀ lọ́nà rẹ ni wípé mọ̀ Jésù mọ̀ Ọlọ́run lọ́nà rẹ. Believe in Him and in Him only. As you see me, I don't criticize because I know what the Bible is saying. Know the vision of God for your life. Have it at the back of your mind. Matthew 6:33. Before you can make it in life, you need to walk through that channel. Before you can be prosperous, you need to walk in that channel. But another thing, the only syllabus that you can walk through, that can work for you, the only syllabus on net that can work for you while you are on net is the Holy Bible. Bible is your syllabus. You don't have any other syllabus outside this Bible, outside this scripture of the Lord. Mọ̀ dájú ní ọ̀nà rẹ ọ̀rọ̀ oríṣiríṣi tó lè fi bọ́ Ọlọ́run sọ̀rọ̀ wà nínú ẹ̀ ṣùgbọ́n agbára ayé kan kò ní gbé ẹ lọ gbàdúrà yìí ó ní after resurrection what next Olúwa ṣí ojú ẹ̀mí mi jẹ́ kí n mọ ìpele tó kàn tó yẹ kí n gbé ayé mi rìn ẹlòmíì ó rìnrìn báyìí kò mọ nǹkan tó yẹ kó ṣe mọ́ ọ̀rọ̀ ayé ẹ̀ ti sú ẹlòmíì kò mọ ìgbésẹ̀ tó yẹ kó gbà mọ́ Olúwa direct my footstep show me the way nítorí ògo yẹn yàtọ̀ síra wọn nítorí nígbà tí Jésù yóò farahàn ara kíkú ara tó máa ń dìbàjẹ́ ara ìdíbàjẹ́ a máa padà aṣọ di ara ìdíbàjẹ́ lórúkọ Jésù Olúwa ò ní fi wá sílẹ̀. Verse 49 bí àwa sì ti ń ru àwòrán ẹni erùpẹ̀ bẹ́ẹ̀ ni àwa ó sì ru àwòrán ẹni ti Ọlọ́run, the image of God, the image of Christ. Remember this according to the scripture that says in the book of that John chapter 3 verse 17 tó sọ wípé law came into this world through Moses, prophet Moses. But grace came into this world and the truth of God Almighty came into this world through our Lord Jesus Christ. And it's in Him only that you can find salvation. Some people they are in 6 o'clock, they are in 7 o'clock, they are in 8 o'clock, 9 o'clock, and 10 o'clock.
And we are in 3 o'clock. You need to pray. Ní gbogbo àkókò tí a lè wà yìí, Olúwa mú mi dá ọmọ. Olúwa wá ṣàánú fún mi. Béèrè fún àánú Ọlọ́run ní àsìkò àjíǹde yìí. Olúwa ṣàánú fún mi, because I will soon stop and I'm going to pray for you. I'm going to pray for us and your family, concerning your work, concerning your home, concerning your matrimonial home. I'm going to pray for you. Concerning that your marriage, God said I should pray for you, and I'm going to pray for you concerning it, and it shall be well with you in the name of Jesus. Oluwa ṣàánú fún mi. Ask for the mercy of God. Tell God to have mercy upon you. Tell God to have mercy upon your family, upon your children. Tell God to have mercy upon your body system. That body system has been giving you issues. It's only God. God is the great physician. Jesus Christ is the great physician. He's the only one that can heal you. Tell God that God have mercy upon me. Àánú máa ń ṣògo lórí ìdájọ́ kí ìdájọ́ tá a lè máa ṣe, tá a lè máa lò lórí mi lórí. Olúwa jẹ́ kí àánú rẹ kó ṣògo lórí ayé mi, jẹ́ kí àánú rẹ jẹ́ kó ṣògo, jẹ́ kí àánú rẹ kó dáhùn fún mi, jẹ́ kí àánú rẹ kó ṣe mí lóore, jẹ́ kí àánú rẹ kó wọnú ayé mi. You need to tell God. Continue to tell God. Bá Ọlọ́run sọ̀rọ̀, tàn ìmọ́lẹ̀ rẹ sínú ayé mi, because you are the light of the world. Through you, light came into this world. Through you, light manifest into this world. Father Lord, let your light manifest in my life. Let your light manifest in my home, in my family. Ọkọ ẹ̀yẹ máa ń bínú lódìlódì. Jẹ́ kí èyí tí ń ṣe ọ̀rọ̀ ìbápàdé kó farahàn nínú ìrìn àjò ìdílé yẹn. Wákàtí ìtúsílẹ̀ ó ń ṣiṣẹ́ lọ. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. In Jesus' mighty name we pray. Ẹ jẹ́ àgbàdúrà. Olúwa Ọlọ́run ayérayé agbé ọ̀gá, àyìn ológo, àfẹ̀yìn àti ògo fún orúkọ rẹ̀. Fún wákàtí orí ọ̀fẹ́ tó fẹ́ fún wa, tí ń ṣe wákàtí ìtúsílẹ̀ ní àkókò àjíǹde tó jẹ́ ká wá bá ọ pàdé. Ògo ni fún orúkọ rẹ̀ lókè ọ̀run. Olúwa gbọ́ ọpẹ́ wa. Ẹ̀mí mímọ́ gba àyìn wa. Aláàánú ni ọ́. Paul sọ wípé bí ó tilẹ̀ jẹ́ pé mi ni mo kéré jù nínú àwọn ìránṣẹ́ àwọn apostoli, ó ní ṣùgbọ́n òun ṣiṣẹ́ jù wọ́n lọ. Mo gbàdúrà fún èèyàn kan tó máa ṣe àmì, iṣẹ́ tó máa ń ṣe tó Olúwa máa fi dá ọmọ lónìí. Olúwa kó jẹ́ kó ṣe ní orúkọ Jésù. Orí ọ̀fẹ́ tó máa ní tí Olúwa máa fi fún ọ tó ní ṣí orí ọ̀fẹ́ Ọlọ́run lò, ó yá kó darapọ̀ mọ́ ayé rẹ. Because after this resurrection, what next? Ìyẹn ni ìbéèrè tí Olúwa darí sí èmi àti rẹ. Mo gbàdúrà Olúwa kó ṣí ojú ẹ̀mí rẹ. Olúwa kó ṣí ojú ẹ̀mí rẹ láti máa mọ ohun tó tọ́, láti máa mọ ohun tó yẹ. Olúwa kó ṣí ojú ẹ̀mí rẹ. Orin yẹn sọ wípé ìjẹ́ rẹ yóò tún kàn án mọ́ igi bí pẹ̀lú ìwà àti iṣẹ́ ọwọ́ rẹ. Are you going to nail our Lord Jesus Christ for the second time on the cross? But you cannot do so again. When it's coming to judge this world. According to Psalm 96, the last verse. Olúwa ń bọ̀ padà wá sáyé láti ṣe ìdájọ́ ayé. Ẹ̀ǹkan ní orí ọ̀fẹ́ wà fún ènìyàn láti kú. After death is judgment. The time that you have, the grace that you are using, right? You are using it under the grace of God Almighty. You need to do the right thing. And I pray the power, the manifestation for you to walk in the right channels of God, may the Lord release it unto you in the name of Jesus. Every power that has been pulling your glory down, that doesn't want you to manifest the way the Lord has planned for you, such power, destroy in the name of Jesus. Be destroyed in the name of Jesus. Be destroyed in the name of Jesus. Mo pa láṣẹ, gbogbo agbára tó ń sọ pé kò rẹ́ni lé ní kò sunkún lọ́la lórúkọ Jésù. Ìjọba agbára náà, ó yẹ kó máa lànà. Mo ní ìjọba agbára náà, mo ní kó máa lànà. Mo ní ìjọba agbára náà, mo ní kó gbiná sọnù. Gbogbo májẹ̀mú tó sọ pé o máa fi kú bẹ́ẹ̀ wò, o máa fàrùn gbé ọ̀dọ̀ ní orúkọ Jésù. Ó yá kó fi ayé rẹ̀ sílẹ̀. Ó sọ nínú ìwé Psalm 18, ó ní àyà yóò pa àwọn àlejò, wọ́n fi bẹ̀rù bójú sáájáde nínú ìkọlọ́ fún wọn. Mo pa á láṣẹ, gbogbo àlejò tó ń bẹ nínú ilé rẹ̀, tó ń bẹ lórí ògo rẹ̀, tó ń bẹ nínú iṣẹ́ rẹ̀, tó ń bẹ nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, ó yá kó fi ayé rẹ̀ sílẹ̀. Gbọ́ ọmọ Ọlọ́run, you might be doing the right thing, but ẹni tá a fi tì ọ́ lẹ́gbẹ̀ẹ́ tó ń ṣe àyànfẹ́ rẹ, ó lè jẹ́ kó máa ṣí àwọn orí ọ̀fẹ́ yẹn lò.
ó lè má jẹ́ kó wà pẹ̀lú Olúwa ó lè jẹ́ òun ló máa remote ayé rẹ gan fún rẹ tó bá ṣe àmì torí àmì ṣe gbogbo agbára obìnrin tó ń remote ayé rẹ tí ò fẹ́ jẹ́ kó ṣe ohun tó tọ́ agbára náà Olúwa kó gé lulẹ̀ Olúwa kó gé lulẹ̀ gbogbo agbára Jésíbẹ́lì ní orí àyànmọ́ rẹ lórí ògo rẹ Olúwa kó bá wí because kò ní intention to do evil but ènìyàn tí a fi títí ṣe ìyàwó rẹ̀ òun ló ràn án lọ́wọ́ òun ló fi èyí tí ń ṣe èdìdí òun ló fi èyí tí ń ṣe ọ̀ràn yẹn òun ló fi kọ́ ọkọ rẹ̀ lọ́rùn mo gbàdúrà ọ̀ràn tí aya rẹ̀ lè ṣe tí ó fi kọ́ lọ́rùn tó fi dẹni ìparun lórúkọ Jésù Olúwa kó gbẹ̀sẹ̀ lé ó ń ṣẹlẹ̀ nínú ìjọ Ọlọ́run ó ń ṣẹlẹ̀ nínú ilé kò síbi tí ò ti ń ṣẹlẹ̀ tìjọ Ọlọ́run kan ló tún wá burú jù gbogbo ẹnikẹ́ni tó jẹ́ adarí gẹ́gẹ́ bí wòlíì evangelist ni tàbí olùṣọ́ àgùntàn tàbí agbẹjọ́ ni ẹni tí a lè yàn tí ọ́ tó lè jẹ́ gẹ́gẹ́ bí àyànfẹ́ rẹ láti máa fi àmì Jésíbẹ́lì láti máa fi bá ọ jagun mo pa á láṣẹ lónìí Olúwa kó bá agbára náà wí nítorí Jésù jíǹde ògo rẹ̀ jíǹde ayé rẹ̀ jíǹde ìrìn àjò rẹ̀ jíǹde àwọn ọmọ rẹ̀ jíǹde iṣẹ́ rẹ̀ jíǹde gbogbo ohun tó ti dòkú ó bẹ̀rẹ̀ sí ń yè nínú ayé rẹ̀ ó ní wà bákan náà mọ́ nígbà tá ó pàdé ní ọjọ́ Tuesday mo gbàdúrà wípé ìtàn ayé rẹ̀ á yí padà mo ní ìtàn ayé rẹ̀ á yí padà gbogbo failure tó ti ń experience you will not experience it again in the name of Jesus. Every promise and fail I rebuke it for you today in the name of Jesus. Every curse pronouncement upon your destiny blood of Jesus I use it to cleanse it today in the name of Jesus. May the Lord set you free. Gain your freedom today. Receive your freedom today in the name of Jesus. You will never remain the same. By this time of Tuesday, on or before Tuesday, I prophesy. In fact, before the month runs out, I prophesy that you are going to laugh. You will not cry. Gbogbo májẹ̀mú ogun ènìyàn mímọ́ ìfàyàlàyà láyé rẹ̀ Olúwa kó báwí pátápátá ògo Ọlọ́run kó farahàn ìyanu kó ṣẹlẹ̀ ó ní ẹ̀rí ìyanu ó ní ẹ̀rí ògo ó rí bẹ́ẹ̀ àṣẹ ọ̀run balẹ̀ ògo ni fún Jésù lókè ọ̀run gbọ́ àdúrà Ọlọ́run Jésù Olúwa wa àmín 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 lórúkọ Jésù kí a tó kí hallelujah àmín ká tó sọ pé a máa lọ mo bẹ̀ wá I want us okay let's shout that heavenly language. Is that hallelujah? I want to tell you that is heavenly language and it's hallelujah of testimony. Are you ready to shout that 7 hallelujah? Hallelujah that pulls the word of Jericho. And every word of Jericho that is in your life, as you are shouting this hallelujah, the Lord will pull it down in the name of Jesus. The Lord will pull it down in the name of Jesus. As you are shouting this powerful and thunderous hallelujah, I decree the power that is saying that you will not step to the next step. You will not step to the next stage of your life. That power will leave your life in the name of Jesus. And you will see it no more. Starting from now, in the name of Jesus. Are you ready for that 7 hallelujah? Are you ready? I want you to shout. 7 hallelujah, 1 to go. Hallelujah, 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 hallelujah. Hallelujah. You are blessed in Jesus' name. But before you go, I want to tell us this short announcement. Every Tuesdays and Friday, we normally meet at the hour of 5 a.m. Nigerian local time. There will be another time in other parts of the world. And that program, we call it's meant basically for prayer. And it's called Wakati Ibapade, Hour of Encounter. And I decree as you are joining the program and as you are sharing it to invite other people, the Lord will announce you and God will meet you at the point of your name in the name of Jesus. Ohun tí à ń sọ wá fún wa ní wípé ní gbogbo ọjọ́ Tuesday àti ọjọ́ Friday wákàtí ìbápàdé máa ń ṣẹlẹ̀ ní déédéé aago 5 Nigerian time aago 5 ìdájí ló máa ń ṣẹlẹ̀ fún gbogbo ọkàn tó bá lórí ọ̀fẹ́ láti wá ìrẹ́ náà lè darapọ̀ ó dẹ̀ lè mú ọ̀rẹ́ rẹ dání ó lè pe ọ̀rẹ́ rẹ sórí aago nítorí àdúrà ló lè ṣe o àdúrà lọ̀gá alásọtẹ́lẹ̀ kò sí ìsọtẹ́lẹ̀ tó máa sọ fún ọ àdúrà ló máa fi jágbà bó bá dẹ̀ ṣe ń gbà á lórúkọ Jésù ló aṣiṣẹ́ ìyanu lẹ́ẹ̀kan sí iléeṣẹ́ ìránṣẹ́ yìí ní Comment Ministry aka Palace of Authority àgbàlá àṣẹ àgbàlá àṣẹ àgbàlá àṣẹ bí ìrẹ́ náà bá dẹ̀ ti ń wá I pray for you that you will have testimony and your life will never be the same again and you will have
turn around in your story in the mighty name of Jesus. Má gbàgbé gbogbo ọjọ́ Tuesdays and Friday at the hours of 5 a.m. Nigerian local time. May the Lord bless you. Echo, Prince of Peace.